Ẹ mọ̀ kú àkókò yìí o gbogbo ẹ̀yin olólùfẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìṣẹ̀mí obìnrin mẹ́ta la ní? Àbẹ́ ẹ̀ mọ̀, bá a ti ní ìṣẹ̀mí obìnrin nínú ọkùnrin, bẹ́ẹ̀ la ní ìṣẹ̀mí ọkùnrin nínú obìnrin. A sì ní ìṣẹ̀mí alábara méjì tí wọ́n ń lo ìṣẹ̀mí obìnrin, wọ́n sì ń lo ìṣẹ̀mí ọkùnrin. Ẹni sáwò nínú fídíò yìí tí mo fẹ́ ṣàlàyé fún wa yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ìwọ ọkùnrin tó níyàwó ńlé tó wá rí lára ìwà tíyàwó rẹ̀ wù nínú fọ́nrán tí mo fẹ́ ṣàlàyé, má fi ṣèbínú sí wọn o, má sì fi bá wọn jà. Ọlọ́run ọba mi ní ń to nǹkan rẹ̀, àwọn náà kọ́ kádàrá àti àyànmọ́ tí wọ́n ń lò ní kò tí yé ẹni ìṣàwò. Ẹ jẹ́ kọ́kọ́ mú báyìí, bóyá kí n máa ṣàlàyé ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan kó lè bá yé wa dáadáa. Gbogbo obìnrin tí bá ti ń lo ìṣẹ̀mí ọkùnrin nínú obìnrin, obìnrin ni wọ́n o, àmọ́ wọ́n ń lo ìṣẹ̀mí ọkùnrin. Púpọ̀ nínú wọn wọn ì nígbà fọ́kùnrin, púpọ̀ nínú wọn wọn ì gbélé ọkọ, púpọ̀ nínú wọn ni wọn ì ní ìtẹríba fáwọn ọkùnrin, púpọ̀ nínú wọn lọ́wọ́ wọn máa ń jí sówó, púpọ̀ nínú wọn ìní jẹ́ pé wọn ò kí ń so níranù. Bí wọ́n bá ti lè bímọ kan ọmọ méjì fún ọkọ tí wọ́n bá kọ́kọ́ fẹ́ báyìí, wọ́n máa ń fẹ́ lọ rèé dá dúró ni, tí wọ́n rí pé àwọn tọ́ ọmọ dá àyè kan àròtọ̀ tó lápẹẹrẹ. Bí wọ́n tiẹ̀ padà wá ní ẹlòmíì, kì í rọrùn fún wọn àti sọ pé bóyá àwọn fẹ́ ní adé orí, torí bí wọ́n bá tún ládé orí tí wọ́n tún wà nílé ọkọ mi, òun ó tún padà kúrò ńbẹ̀ ni. Àwọn náà kọ́, kì í sì ṣe pé táìmọ̀ wá wù wọn, àyànmọ́ wọn tí wọ́n gbé wáyé ni àti ìpín wọn ní ń dà wọ́n láàmú. Torí pé wọ́n ń lo ìṣẹ̀mí ọkùnrin, obìnrin sì ni wọ́n. Àwọn náà, irú wọn náà ni wọ́n máa ń fẹ́ pàṣẹ. Bí wọ́n bá ti sọ tiẹ̀, àwọn náà fẹ́ sọ tiwọn. Àwọn náà ó sì fẹ́ kàṣẹ tiwọn náà múlẹ̀, bí wọ́n ọkọ tó fẹ́ wọn sílé náà ṣe fẹ́ kí àṣẹ rẹ̀ múlẹ̀ nù ilé. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ nù, àwọn obìnrin tí wọ́n ń lò ìṣẹ̀mí ọkùnrin nínú obìnrin. Irú wọn nù. Owó a máa pọ̀ lọ́wọ́ wọn o, wọn a máa lówó lọ. Ṣàkíyèsí wọn ni láti kékeré làwọn gẹ́gẹ́ tí wọ́n múra ṣiṣẹ́. Àti kékeré ni nǹkan tọkùnrin bá fún wọn ètí jọ wọ́n lójú, torí wọ́n máa ń wò pé kí lọkùnrin lè ṣe tèmi náà ò lè ṣe. Owó wo lọkùnrin fẹ́ fún mi tèmi gan ò mọ rí fúnrara mi. Irú wọn èèwà fagídí nífẹ̀ẹ́ o, àfẹni táwọn gangan bá nífẹ̀ẹ́ látọkàn ara wọn. Ọkùnrin kan kò lè sọ pé bóyá òun fẹ́ fi owó entice wọn fúnra wọn. Àfi táwọn gangan bá wò pé èmi gangan mo nífẹ̀ẹ́ arákùnrin yìí. Púpọ̀ nínú wọn nù. Ẹ wá má rí wọn ní rí pé bóyá wọn ò mọ tí wọ́n ń ṣe àbí wọ́n ń ṣèranù, wọn ń so níranù o. Púpọ̀ nínú wọn ni wọ́n máa ń jẹ́ single mother tọ́pọ̀tọ́pọ̀. Torí pé àìnígbà fún adé orí wọn, ìní máa ń sọ wọ́n di pé wọ́n ń dá gbé. Bó ti jẹ́ nù, bó ti jẹ́ nù. Ẹ jẹ́ ṣé lólúfi mọ báyìí. Àwa tá a bá tún tẹ bá mọ̀ pa ẹ tún nímọ̀ jù wá lọ nínú kínní yìí. Tó bá jẹ́ pé tí mò ń sọ bó bá jẹ́ rọ́ ni, ẹ jẹ́ mọ̀ o. Tó bá sì jẹ́ pé òótọ́ náà ni, ẹ jẹ́ mọ̀. Ẹ kàn fi dáhùn yín sábẹ́ àríwísí. Ẹ ti máa rí nínú ìṣesí àti ìhùwàsí kálukú. Nígbà tí n bá yànnàná mẹ́tẹ̀ẹ̀ta tán, kálukú yín ní ó mọ ibi tí kálukú bá wà. Bó ṣe wà nú obìnrin náà ló wà nú ọkùnrin. Aláwọn ọkùnrin náà tó jẹ́ pé ìṣẹ̀mí obìnrin ni à ń lò. Bó ti jẹ́ nù. Kò ní bàjẹ́ o, lágbára àṣẹ Èdùmàrè. Ẹ bá ń fìfẹ́ hàn ṣètò yìí, kò ní bàjẹ́. Mi tí yín tòótọ́, ọmọ Àjàó yín náà rí, ọmọ ayé mi ọ̀dà, àwa ìṣépè ìran wa.